Look at this one packing. Should I leave you or not? I should leave you. Or we should start from here. Don't worry, calm down. I feel like starting now. No, drink. Drink. Let me pour this. Drink. No. Legend. The way you are moving closer to me. You know, baby, pushing someone. Mon shock. Won't you see? Oh, Barode, I did not so much. Hello, Àlàyé báwo ni? Ó wà níbí ọwọ́ ti bà. Tó wá bó ṣe ń ranjú mú nǹkan. Wọ́n rò pé wọ́n ṣe ìṣílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé ni. Kò lè gbẹ̀. Àní òbó Yorùbá kò gbọ́ nǹkan kan sórí lónìí. Èmi àti ẹ̀ ti ń sọ̀rọ̀. Ó lóun ní ìdí àwọn owó kan tó bá ju owó tó lè dárò. Owó yẹn kò fi mí wò nílẹ̀. Fi yí ẹlẹ́jàre má wọrí nípa yẹn. Kọ́bọ̀ kò ní gbà. Àní ò gbọ́ ọmọ lẹ́yìn ò gbọ́ Yorùbá. Ò gbọ́ nǹkan kan. Tá bá ti kúrò sórí níbi tá a wà èmi àti ẹnìkan ló wà níbí. Fífá ti ń tẹ̀yìn ni. Tó bá tó wò ó láti bó ṣe ń ṣe tó ń sọ̀rọ̀ bíi ọrùn aláǹgbá wò lálẹ́ yìí ó yẹ kí wọ́n náà mọ̀ kó gbọ́n. Ó ṣe ọ̀rọ̀ rẹ̀ máa pè padà ìwọ náà máa mọ bó ṣe máa lọ owó gbẹ́nu máa fún ẹ ní bó ṣe lọ máa ṣí fún ẹ láwẹ́láwẹ́ relax ọ̀rẹ́ ẹ já dànù. I love you. Baby. Yes, baby. Baby, let me pour you more drink. Is that so? Yes, baby. You need it. You know I love legend. Yes, baby. You know I love legend a lot. Baby, drink. Oh. Drink. Baby, you need to drink. So that you can be able to handle me well. Are you sure? Yes. Let me drink one. Yeah. Give me more. Baby. Mara Yoshi. Kí ló wá kí? Wait. Kí? I think we are only two here. Kí ló wá ṣẹlẹ̀? Èmi ni mo sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Òpònú ọmọ. Èmi ló ń bú. Ó fẹ́ jẹ Ṣẹ́gun. Èmi. Má wùlé bọ́dà ẹ̀. Má ti fi nǹkan sí nínú díríǹkì ẹ̀. Nísìnyí wá dákú. Ó dà ó kú dáhùn nísìnyí. Wọ́n rí mú. Ó mú sí níbi. Mú náà lóṣì mú òṣì. Ó ti bẹ̀rẹ̀ o. Mú. Oh, láìkí mú sí. Má fọkọ mi o. Má fọkọ mi. Wo máa gbá ẹ. Fọkọ mi o. Wàá mọ̀ ní pé wọ́n ọjọ́ ìsinmi tí gbogbo eléyìí ṣàkámàdé màá ní. Wọ́n ọmọ ilẹ̀ ìbílẹ̀ màá ní. Fọkọ mi o. Fún tọwọ́ sọ́bẹ̀ tí mo mú báyìí. Kèrè máa mú iPhone, ó ń mú iPhone, ó ṣe kí ní bíbọ̀. Ìgbẹ̀ òṣù wá kú dá nìyẹn. Àbẹ́ kí mo mọ̀ tì mí. Mú, mi tẹ̀ mú.